Yorùbá Yorùbá ẹ má jẹ́ ká bínú ara wa mọ́. Àsìkò tá a wá ìṣọ̀kan láàrin ara wa la wà yìí. Ṣé bó ṣe ń pa wá lẹ̀ Yorùbá ṣé ó tẹ́ wa lọ́rùn ni? Ṣé bí àwọn Fúlàní ò jẹ́ káwọn bàbá wa àtàwọn màmá wọn ò lóko mọ́, ṣé ó dùn mọ́ wa nínú ni? Kí ló wá dé táwa ń bínú ara wa? Ẹ má jẹ́ ká bínú ara mọ́ o, ẹ má jẹ́ ká dìtẹ̀ ara wa mọ́. Àsìkò tá a wà yìí, ìṣọ̀kan la fẹ́. Ẹ jẹ́ ká wá ìṣọ̀kan láti rí i pé àwọn Fúlàní tí ń pa àwọn bàbá wa, tí ń pa àwọn màmá wa, tí wọ́n jẹ́ kí wọ́n lo oko, tí wọ́n jẹ́ kí wọ́n lo odò, ká fìmọ̀ ṣọ̀kan láti lé wọn kúrò lórí ilẹ̀ bàbá wa. Jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan láti rí i pé a lé gbogbo wọn kúrò lórí ilẹ̀ bàbá wa, kó yé pa wá mọ́, kó yé pa wá mọ́. Ẹ má jẹ́ ká bínú ara wa o, ẹ má jẹ́ ká bínú ara wa o, ìṣọ̀kan ni ká wá o. Ní ìsìn nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀ ní Ìwéré ilé, táwọn Fúlàní tó ń lọ pa àwọn èèyàn wa, tó jẹ́ pé òkú tó sùn kò lóǹkà. Bàbá wa olóyè Sunday Adeniyi ọmọ Adeyemo, ó wá issue statement. Ó sọ pé òun fa àwọn Fúlàní ní 7 days kí wọ́n kù nínú igbó tí wọ́n dín pa àwọn èèyàn wa. Ẹ̀yin ọmọ àlè Yorùbá kan tó wá ń pariwo wípé kí ló kan olóyè ń bẹ́ẹ̀ pé kó dákẹ́ kó mọ̀ sọ̀rọ̀ kan mọ́. Ábà kí ló dé tá à ń ṣe bẹ́ẹ̀ fúnra wa? Ṣé ìgbà tó lóye tó issue statement yẹn tó pò ń fọn lọ́jọ́ méje, ṣé ẹ̀ gbogbo newspaper tó gbé ní ilẹ̀ Yorùbá ni? Ṣé ìyẹn gan ṣé kò tó bà wọ́n lẹ́rù? Ohun tí olóyè jù síta yẹn gan, ohun tó yẹ pé ó ní agbára ni, tó yẹ pé ìgbà tí wọ́n gbọ́ lásán gan, wọ́n ń sáré kàbàkàbà ni. Tábà ti rí ẹnìkan tó bá make statement báwọn, ẹ jẹ́ ká gbárùkù tì ni. Ẹ má jẹ́ ká máa sọ̀rọ̀ tí ò dá nípa ẹ̀ mọ́. Kò dá òun láyé tá à ń pa fún gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Wọ́n Nàìjíríà kò lè pay wa mọ́. Scam ni. Tábà ti ń pa wá Nàìjíríà, àwọn Fúlàní wọ́n mọ̀ ń pa wá lọ ni o. Wọ́n mọ̀ dẹ́mi bàbá wa légbodò ni o. Wọ́n mọ̀ dẹ́mi àwọn ìyá wa légbodò ni o. Ẹ jẹ́ ká fanupọ̀, ká fìmọ̀ ṣọ̀kan, ká support olóyè, ká panupọ̀, ká fìmọ̀ ṣọ̀kan, ká support bàbá wa Akíntóyè, ká panupọ̀, ká fìmọ̀ ṣọ̀kan, ká support Ààrẹ Ọ̀nà Kakanfò lóògùn ọ̀fẹ́ bàbá. Ọmọ Yorùbá, àsìkò tá a wà yìí kì í ṣe àkìtò tá a máa bára wa jà, kì í ṣe àkìtò tó jẹ́ pé a máa sọ àǹfààní síra wa. Ẹ jẹ́ ká fi ohun kan ṣoṣo ká fi jọ ṣe pọ̀, ká lè bára wa lò, ká lè bá ṣẹ́gun àwọn ọ̀tá tí ń pa wá nílẹ̀ Yorùbá. Ìyẹn jẹ́ méjì mo ní kí n pass fún gbogbo àwọn ọmọ káàrọ̀ oòjíire ká gbọ́ lágbọ̀ọ́yé. Ṣé ẹ ti gbọ́?